Bismillah ar-Rahman ar-Rahim. Hello, in another episode related to Injami Ato Rasul, the University of Prophet in the School of Sciences. Ibiti ati masa buye wa masa scientific miracles timbenuna al-Quran ati sunna Nabi sallallahu alayhi wa sallam ti amasi prophetic words. Ibiti ati sunlori ya tutokoja, una ni biti ati sa buye wa awan kanka, ninu awan positive meanings ti colorate and symbolize. Belu yondolo wa baluni, ibiti ati majidi, una ni kama salaye awan kako kanka. Ninu awon negative minutes ti colored in two tabi ti belo le ma pe nkan o ni loju ko ma lodi akoko ninu eni alhamasa to awel odwan iyen ni aggression ti yoruba se npe ni gbonara lo bi je pe te ba re ni tin binu lowo oju re o pa kankan ni bi awon na be ba si wa lo te wa abo e ni raso kan lorun awon ti won da luru aba awon ti won fa wahala to ju aso pupa lo ko si kankan ti won fi yun se bi ke se pe won fi jinja ara awon ko ni won le ma spark number ti ni colored won ma da wahala lo egun won ma le si lo fi aki gbogbo eni ti o ba ma so na wo lo le wa very careful latara color ti o dominate aso te ba mu bi be ko irun te lo mi fi da na wo ara won ru niyan e kan sa dede re nikan yo ba da binu le no I can't take this I can't take that e wa wa din tin binu si e ri pe nkan ti o ni lari kan ni e kokolo le wo color to dominate na wo una o ba ti lo le je pe color red ni e lo le mo pe eni to wa aggressive ni to ba pade ru re ina wo ti baje moro ko na lo fa tan fi ma so fe ni o ba le binu ju pe ko sora fa so pupa ni wiwo ki crisis ba ma ma sele ba kan na ninu awon negative minutes ti color red tun symbolize won na ni danger iyen gbajuma lodo opolopo le fi ra awon ajo asoju popo ta ma se road safety ni ma ti fi color red si bi kan gbogbo eni tin wa ko lo le ma pe ewu nbe ko te jeje ko ma ba lojude ba kan na color red atun ma symbolize stress apere pe yan ti damu dabo temperature ti high iyan lo mo me rantise le kan ninu Ramadan 2020 lasiko koro mo stress ara mi popo lojo na mo ba lo le radio kankin lo present the program in doju gate won gbe machine si mi loju ese ti mo fun mi ni pe afa edo legbe kan won ni olomo ma je sagba kokoro eni kan lo wa mo mara wa pe ese ji ka fo da mi sori na yin da mi sori tan won ba tun gbe si mi loju leyin gba na won ba lo ti normal eyin na wa ra gbara olohun ti n be lara kolo wassalamu alaikum.